lẹ́mọ̀bọ ọlásùnkànmí akéwì lèmi ń jẹ́ nítorí ọmọ ọba Ayọ̀túndé Adeniyi Aderibigbe kí ìṣọjọ́ ìbílẹ̀ ni mo ṣe wá. Happy birthday to you aláṣẹ Trace Picture, happy birthday to you sir. Èní lọ́jọ́ òbí rẹ, ìgbà alẹ́ àlékún àwọlé àpọ̀ sí i. Lẹ́ni tó lé lọ́dún ó lé lọ́dún ní owó, ó lé lọ́dún ní ọlá, ó wà lé lọ́dún nínú àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Happy birthday to you sir. Ọwọ́ méjèèjì tẹ́lẹ̀dùmarè fún ọ, owó ló mọ̀ fi kà, owó ló mọ̀ fi gbà, ò ní fi gbọ́mọ sí, ò ní fi gbáyà sí. Lẹ́ni tó lé lọ́dún ó lé nínú ohun rere. Happy birthday to you sir. Ṣebí wọ́n lọ́mọ wọn nílùú Ẹdẹ mọ̀pọ̀ àrógun yàkan àgbò. Ìwọ lọmọ tìmí àgbàlẹ̀ ọlọ́fà ná, tìmí àgbàlẹ̀ bíi àgbàjálé, àjàgẹmọ tẹ́rẹ́ ilé Ẹdẹ. Ìwọ lọmọ igi tútù tí ò ṣeé fi dáná, ìtì ọ̀gẹ̀dẹ̀ tí kò wúlò láàrò. Ìwọ lọmọ wájú ọlọ́fà tí ò ṣeé gbámú, ẹ̀yìn ọlọ́fà tí ò ṣeé dìmú, àárín gbùngbùn ọlọ́fà iná làálàá. Ìwọ lọmọ màpọ̀ àrógun yàkan àgbò, ọmọ ajílàlà ọ̀ṣọ́ ni ẹ́, ajífọjọ́ gbogbo dára bí egbin. Ìwọ lọmọ tìmí àgbàlẹ̀ ọlọ́fà ná, arúgbàdo làmú, àrùn gúgúrú wọlé Ẹdẹ. Ìwọ lọmọ ẹ̀ṣọ́ Ìkòyí, ọmọ àgbọ̀n yùn yanbínlólú, ọmọ àjẹ́yù, ọmọ alápò tìẹ̀mì, ọmọ arógun má fi tìbọn ṣe. Ogun àjàwọ̀yìn ló múlé bàbá rẹ̀ wù mí, ogun ojoojúmọ́ ló múlé yín sùn ní lọ. Ìwọ lọmọ mọ̀pọ̀ àrógun yàkan àgbò. Happy birthday to you o, long life and prosperity. Lẹ́mọ̀bọ ọlásùnkànmí akéwì lèmi ń jẹ́.